Àlàbí Adéẹ̀yọ̀ mo tún ti dé bí mo ṣe ń dé. Ẹ má kulẹ̀ tí ì bú mi pé mi ò yéé dé. Mi ò fẹ́ káṣàwó parun ni. Bọ̀dá ṣé torí tí mo ṣe gẹ fìlà mi ló ń jọ yín lójú, ẹ wá fẹ́ mọ̀ yọnu sọ sí kẹ́ tó sojú wájú ni bí àlejò ajá. Àǹtí ṣé torí mo ti wá bú bọ̀dá lẹ́yìn náà sí wá ká yín òkè bí ẹran sísun. Ẹ dákun ẹ palẹ̀kùn ètè bí ẹ jẹ́ ń sọ kókó ọ̀rọ̀ tí mo mú bọ̀. Ẹ̀bi mi kọ́, ẹ̀yin lẹ́ni kí n mọ̀ sọ̀rọ̀ tó dùn tó dùn. Ẹ sì mọ̀ pé ẹ̀fẹ̀ ò lè mọ́ lọ́wọ́ kèébú nú ẹnu mi ló kú gbọ́rọ̀ ẹ̀rí tèmi náà ṣètì jànràn bí ọ̀rá tó ro mọ́ gbé. Àjọmọ́ fìfẹ́ bára wa lò bọ̀ báwọn ni. Kókó ọ̀rọ̀ tí mo mú wá ní Abídé Olówe. Ṣé ẹ ti gbọ́ rí? Ṣé ẹ ti ẹ̀mọ́ tó ṣe ń pòwe ọ̀hún? Ṣé ẹ mọ̀ tó ń já Abídé Olówe? Abídé Olówe ní í ṣe pẹ̀lú abidi afi gígbì títí dórí yí. Àmọ́ dórí ìgbèlè mi ò sọ tèmi dé torí àkókò. Àgbàlagbà ní bàbá, ẹni abálábà ní bàbá. Bí bólódì òkú ojúdèrò ní koríko. Di dídàlódà tọmọdẹgbẹ ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ. Eré orí igi àṣekọ ọmọ ẹdun. Ẹni sọ̀rọ̀ púpọ̀ á sì sọ. Fi Fálànà gbọ́ tí rẹ tara ẹni là gbọ́. Gí gèlèdè dùnmí kámọ̀wé lè dàbí kó yẹ ni. Gbì gbogbo ká fojúde sọ̀kan àtàpàkò ló ya tiẹ̀ lọ́tọ̀. Àlàbí Akéwì wọn ni mo tún ti fi èyí ṣàbọ̀ o.